Hello, I'm going to clear them. Clear them, clear them. Hallelujah. Hallelujah. Amen. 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 Kunle Afod, one for Baba, Lere, paimo, and down near the Olani Owo. We were in B, Lonnie, because you mistake you. See what pass up where, if Batty, or do Lere, paimo, Badi Baka, if Pasha Quete, and she be a Baloju and Washella, in Millis of Way, you're running. Emma be Kaka Sawada. Ọmọ bíbí inú bàbá wa ló ń ṣàwàdà ẹjọ́ kan pé ó mọ̀ gbọ́ tí ṣe bí ọba sọ pé òun ọ̀la ojú àwọn èèyàn kan ṣé mo mọ̀ pójú dádì oríran tọ́ọ̀tì wa náà ni pé àwàdà ni kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lónìí bàbá ti dẹni tó jẹ́ pé wọ́n lọ ìlú Àbújá tí wọ́n ríran ṣé ẹ rí pówó yín tẹ̀dọ́ rẹ má jẹ̀mú kò sọnù ẹ sọ̀rọ̀ láti
nigba ti oju baba la anu ti baba rigba oro ma adura Sebioba ohun to sele soju won ko si hospital ti man touch e so pa tori anu to da po ma anu e je ma se dada won suru ma baba loruko Sebioba won toju baba se baba wa ma lo be ni baba wa so pe awon ma nilo nkan mo do e ti e nilo e se mi lo ye ki ma pe abo nu oko won ma gbe yin se jo ma la buje mi na ni gbe lo bi e ba lo o wa ta si Sebioba leti anu re o loruko Jesu Olorun o da po me yin o ni e besta mi tori mi e se pastor abi ami Jesu o ni loruko Jesu e ti se gbogbo rire ami Jesu adugbo gboma so anko nisin won ma dogbon sa fun mi won ma wo boya mo logun itin mo ni ju ogun lo e te ba tele da ma dada igba ta fe lunch pa nilo moto 30 million awon eyan yin mo sugba ko to di ojo ta lunch lo lorun se bi oba ti ra o ma meji fun mi mi o se ni se lowo se mo lorun bayi eyin te wa lojojumo e ni se lasan o o sa jo Jesus se bi oba o igba wa good enough mama se o go good enough o lati jo bere o ti won ma be pe ta lele ta lele ta lele yi so mo to ba ti mo bi to n lo to wa focus olorun o jina si wa o baba jina so olorun a ri tenteni to ma ta ba so ma yo se kenke bi olorun se so wi pe kemi onaga n ti enaga mo na wa wa mi to loruko Jesus owo yin o to Sami tore mi se pastor. Amen. Mo na ni damu. Amen. Ebe ni foro. Amen. Se bi oba ti roko fun lere paimo. Abi. So lo po wo re owo go. Igba ta to de ni si. Kunle Afod so pe ko ni lo be. Look at bill chairman. 500 plus abi. 500,000 plus. Loruko Jesu e ni sala ni to dara. Gbogbo yin patapata te je alabapin ta nse yi ti se ke loku ta fa wa to mi baba oro die ni so baba je ba so wi pe o emi ati lere pa e ma la ma jo kaakiri bayi emi o so pe ro so pe ti olorun ba ti so pe o de nanu asiko yin o ni fo yin o se bi mo so pe n se pastor so pe mo wa connected with tani se bi oba awon o kini wa se nbe mi adura re sogba o adura re ma adura re sogba o adura re ma Jesu fi mi joba Jesu fi mi joba lori oga tele kan gogo Jesu fi mi joba ori o ti le logun adun eyin o le mo thank you god bless you o dupe le kan se o Afod yo ma po si ni ko eyin te so po ore maje mure na kan won so won lowo pe te wa gba lo to ni gbogbo ni radio te ba ri mi owo la wa gba tori gbogbo ire owura amen amen ko lo lasan o ojo te ba ti gbo mo a je po wa lo je a gbo a si ni gbo bi a ma gbo ni amen iwo no si la mi la ka Jesu Oluwa wa mi na ti se bi pa o ti se pastor ti se ni ti ko bi I want to go to the house. Hey, I'm going to go to the hospital.
ejo lafikun e ma binu sa e ma binu sa lafikun se ri ise ti olorun fe se nipase te fi mu odo ri tani ko won le da ki won le ri gogo iyanu tolorun fe se won le ri ni o fuju ara won ri olorun de ti ko ri be o si ma dubai lo sa o ma dubai lo Kunle Afod o ni da ami Jesu o ma se I'm going to go to the hospital.